ẹ dá mi ní ọrùn ni. Ta lọ́rùbọ níwọ̀n ta fẹ́ ta náà sùn. Ẹ wúlò nílé ọ̀wúlò ta, a sì sí ọ̀jẹ̀. Ó dà wà látàlá. Ìníbù ìyá aláya yín mọ́. Wọ́n bá bá mi. Ọ̀rọ̀ gbọ́ndà sí, a sì ọ̀jẹ̀ lérò. Ẹ dúnà dídí máa mi bá béèrè mi. Tí a sẹ́ni kó a béèrè rẹ̀. A sọ fún ọgbọ́n tí lọ lè bá wọn jago jihadi ọjago sójú ọ̀nà tọ́lọ̀. A nìkan la jọjọjú lásán. Wọ́n ti jagun jihadi. Mo nídìí ìbọn àtàdá. Ìgbà ọ̀nà níṣẹ́ wo ti fi nkankan jagun mọ́ ẹnu ni wọ́n fi jagun. Irọ́ mi ò lè jagun. Ọdún ti fẹ́ pariwo. Ó dà ánà kìnnà ìní pariwo mọ́. Pariwo. Ó dẹ̀ dúnà ṣẹ́bí ìgbà tí. Anabi Ibrahim tó fẹ́ sun wọ́n ṣe ṣẹ́yẹ báwọn màláìka sọ́sọ́ rán jù wọ́n ni. Èmi nìkan mú wàánù kòkó. Wọ́n nìkan lọ́wọ́ bí apá yìí. Ní sùúrùfà torí ẹ̀yọ́ sùúrù lọ́lọ́ ń wà. Ánà kúnlẹ̀ kòsẹ́lẹ̀ lẹ́yìn mi. Mo ti give up. Yéyé o. Yéyé. Afasẹ́rífu a mọ̀ sun wọ́n ní náà. Àfa Bọ́nà Bọ́ẹ̀, ẹ mọ̀ sun mí ẹ dákun. Ánà kúnmi láì mo respect yín ládùúgbò gan. Ẹ mọ̀ bínú. Wọ́n ṣẹ̀ṣẹ̀ máa bá bẹ̀bẹ̀ yóò tún ṣe tójú bẹ́ẹ̀ lọ. Àní ẹ fi yá mi torí Ọlọ́run torí Tànábì. Ìwọ̀n àgbà nọ́mbà yín. Tó bá tó ti ṣe bẹ́ẹ̀, ẹ pè mí. Wọ́n mú fóònù débì. Stop it. Tó gbọ̀n kan la Ọlọ́run pò mẹ́nu lẹ́yìn. O lè Ọlọ́run ọ̀bọ̀n mi. Sẹ́rífù rékè ga. Wọ́n mú fóònù débì. Ẹ̀yẹ pe nọ́mbà yín. Ẹ gbà. Fóònù wọn rí. Ẹ dákun torí Ọlọ́run. Fóònù ló ti jẹ́. Kì í ṣe bó ṣe jẹ́ o. Bó ṣe rí náà ni. Ẹ̀wọ̀n ń ta bó ló ṣe rí. Bẹ́ẹ̀ni méjèèjì ṣe ń rò. Pẹ̀lú òkú Ọlọ́run. A sì rù ọ́ lé. Ṣé ṣe mi wá ní jọjọ́ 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 náà. Àtọ́ bá jóná ọ̀dí jọ̀lọ́ fún un.